wòlíì àgbáyé ni wòlíì arínà àgbáyé ni Prophet Wálé Ọlágúnjú, wòlíì tí kì í wẹ̀ gbogbo ẹ̀ ló mọ wòlíì pé ká jèrè ọkàn, ká sọ àsọtẹ́lẹ̀ tó múnádóko, ká dẹ̀ pé àwọn èèyàn sínú àgọ́ ìgbàlá Ọlọ́run náà ni wọn àbá sí pọ̀ àbá ti wá pé Ọlọ́run ti wá gbéṣẹ́ ńlá kan fún mi, ìyẹn náà ni àtúntò orílẹ̀-èdè yìí. Wọ́n láwọn gba ẹ̀mí sí látọ̀dọ̀ náà pé Nàìjíríà bó ṣe ń lọ iṣẹ́ ìpè yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹ ká túntò. Lónìí àwa pẹ̀lú bàbá wa Prophet Wálé Ọlágúnjú àti akọ̀wé ẹgbẹ́ wa ìyẹn Dr. Daniel Oríadé Daniel, so àwọn náà wà bí. So fún sáà yìí bàbá sọ fún wa kí ló jẹ́ kán yàbàrà wọn kó nu nǹkan tó dání but wọ́n tún yà sọ́nà míì ìdí tó fà bá sàlẹ̀ fún alẹ́kùnrẹ́rẹ́ ẹmúkàlẹ̀ ọmọ kẹmú ti àlàáfíà àti ṣe báàlì ọ̀rọ̀. Mo kí gbogbo àwọn èèyàn wa lílé lóko, ó sì ti pín ẹ̀yin gbogbo journalist ẹni àǹfààní láti bá mi sọ̀rọ̀ lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ lórí gbogbo yín àti èmi náà àti gbogbo ọmọ Nàìjíríà. Kì í ṣe pé mo yà bàrà. Tí a bá wo Bíbélì, nígbà tí ìlú tàbí táwọn èèyàn bá wà nínú ìṣòro tí a dojúkọ wá ní Nàìjíríà sí, Ọlọ́run máa ń gbà wọn kan dìde. Fún àpẹẹrẹ, nígbà táwọn ọmọ Ísírẹ́lì wà ní ilẹ̀ Egypt tó wà lóko ẹrú, Ọlọ́run gbé Mósè dìde, ó gbé Jóṣúà dìde, ó gbà àwọn wòlíì yẹn dìde láti máa gbóhùn látọ̀dọ̀ Ọlọ́run, láti máa darí wọn, láti máa tọ́ wọn sọ́nà pé tí wọ́n ń ṣe ni tó bá pẹ́ ẹ̀ṣẹ̀ ló fà wọ́n á tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run á sì fi àánú bá wọn ṣe. Lóòótọ́ mò ń ajèrè ọkàn gangan ní iṣẹ́ ìránṣẹ́, gbogbo pásítọ̀ ní ayé iṣẹ́ ìránṣẹ́ ìjèrè ọkàn ni, onígbòjì ń tòdì wọ̀ láti jèrè ọkàn ni. Ṣùgbọ́n àwọn iṣẹ́ ìránṣẹ́ kan tuntun wà fáwọn wòlíì, àwọn kan wà tó ń pè ní wòlíì ní church, àwọn kan wà tó ń pè ní prophet unto the nation. Iṣẹ́ prophet unto the nation òyìnbó ṣe lọ́wọ́lọ́wọ́ tó wà ní ìbámu pẹ̀lú Bíbélì. Àwa wá wà láàárín Ọlọ́run àti àwọn èèyàn rẹ̀ láti gbóhùn Ọlọ́run, láti sọ fún nǹkan tí Ọlọ́run fẹ́ fún orílẹ̀-èdè. Ṣé mo fẹ́ àwọn èèyàn náà tá à ń sọ nípa Bíbélì ní Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àtòun gbogbo tó wà nínú rẹ̀, a lè yọwọ́ Ọlọ́run kò ní àfi àsì orílẹ̀-èdè ayé. Ìjọba bá ti yọwọ́ Ọlọ́run kó bẹ wàhálà dé ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni mi ìyá bara mo ṣì wà ní ìlànà. Ta ló mọ̀ bóyá torí ìlú èyí gangan lọ́lọ́run fi yà mí sọ́tọ̀ látọjọ́ pé kí n máa wò bóyá torí iṣẹ́ ńlá báyìí, iṣẹ́ pàtàkì báyìí. Ẹni pé gbogbo àwọn wòlíì tí wọ́n lòún bàjẹ́ ẹ̀dá kan máa gbé inú gbó, ẹ wo Mósè inú aginjù ló ń gbé, Èlíjà inú aginjù ló ń gbé, Jòhánù inú aginjù ló ń gbé, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ta ló mọ̀ bóyá torí irú àkókò báyìí lọ́lọ́run fi dá ẹ̀mí Wálé Ọlágúnjú sí pé kó ya ìsọ̀tọ̀ kó náà máa gbé inú gbó. So nǹkan tó ṣẹlẹ̀ gan ni. Àsìkò náà ti wá tó báyìí. Àsìkò náà ti tó, àsìkò náà ti tó báyìí. Bó jẹ́ jẹ́ pé ṣáájú àsìkò yìí a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpolongo nǹkan tẹ́gbẹ́ dání láwọn ìwé ìròyìn káàkiri gbogbo ìwé ìròyìn orílẹ̀-èdè yìí pátá láti ṣe, kódà tá a fi lọ sí ilẹ̀ àwọn Haúsá, ilẹ̀ Ìgbò, ilẹ̀ Yorùbá àti lọ káàkiri àti gbígbésẹ̀. Pẹ̀lú fún àǹfààní àwọn tí wọ́n wà fúngbà àkọ́kọ́, kí ni tẹ́gbẹ́ dání àtúntò tẹ́ ń sọ yìí kí ló dá lé lórí? Gẹ́gẹ́ ṣe sọ ẹ lóòótọ́, tí ẹ bá wo orílẹ̀-èdè wa lénìí, ara ọ̀rọ̀ ọkùnrin ara ọ̀dọ́ ìdíyẹ nǹkan ti dojúrú. Ọ̀rẹ́ mi máa ń sọ fún àwọn ènìyàn wípé kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló bí gbogbo nǹkan wọ̀nyí. Kíní ti wà tipẹ́ fún àpẹẹrẹ nígbà tí Jonathan wà bẹ̀ wọ́n ní kò ṣe dáadáa, wọ́n protest wọ́n lè kúrò bẹ̀. Ìgbà tí Buhari tún dé wọ́n tún protest wọ́n ní kò ṣe dáadáa, ó kúrò bẹ̀. Ìgbà tí Bọ́lá Ahmed Tinubu tún dé náà wàhálà tún wà bẹ̀ nísìnyí. Nàìjíríà yìí kì í ṣe àwọn olórí yìí nìkan ló contribute sí problem tó wà. Ṣáàdì system gangan tí àwọn operate lọ́wọ́, colonial system táwọn òyìnbó ti gbé fún wa táwọn gan ò lò mọ́, táwa sì wà ń lò, òun ló bí gbogbo wàhálà tó dé bá wàhálà wà lórílẹ̀-èdè Nàìjíríà tí ò ní ṣùgbọ́n tàbí tí ò ní pé ọmọ inú gan oyún ní gan mọ̀ pé wà bára kan ló Nàìjíríà. Ó dá kí lọ́nà àbáyọ abọ́dọ̀ lọ́sọ́dọ̀ Ọlọ́run ni lásìkò ó dá nǹkan tá à ń ṣe làwọn àpò àjòkò Olúwa kí ni ká ṣe. Ìgbà àkọ́kọ́ tá a jáde ní ìwé ìròyìn Punch last year October 15 àwa jáde pé wọ́n ń gbé palliative kí ni pa ìṣẹ́rú. Àwa sọ pé a need palliative or wage increment, ìyẹn ló jáde gbà láti bá látọ́ pé ok nítorí ọmọ Nàìjíríà ni pé kí wọ́n mú gbogbo nǹkan wálẹ̀. Làwa sọ fún ọgbà yìí pé ok palliative tẹ́ ẹ̀ fún yàn kò ní í ṣe gbogbo ọmọ Nàìjíríà ló máa jẹ palliative.
you should trust Nigeria. Àwọn kan máa kó jẹ àwọn kan máa kó pamọ́ ẹtí ní kàtà sọ sí ìjọba ní kì í ṣe palliative then tó bá sọ àtúnṣọrọ wage increment táyà sọ ní gbogbo gbà yìí ṣé gbogbo ọmọ Nàìjíríà ni kì í ṣe gbogbo wa ló ní wage increment ló máa benefit bẹ àwa sọ bẹ́ẹ̀ ni àwa sọ òkè n táwa sọ fún wọn ní òkè ọ̀nà àbáyọ rèé sovereign country sovereign state united without any form of division under United States of Nigeria yẹn la sọ pé kí state kankan kó dá dúró bí orílẹ̀-èdè bí state ní abẹ́ ìṣàkóso United States of Nigeria láìsí ìpínyà láìsí pé àpín láìsí ogun láìsí wàhálà ìlànà pé bẹ́ẹ̀ òkè àwa bẹ̀ sí ní sọ gbogbo àwọn nǹkan tó yẹ kán ṣe àwọn sọ wọn pé òkè nǹkan yẹn ní àwọn Amẹ́ríkà ń ṣe nǹkan yìí náà ni àwọn United Arab Emirates náà ń ṣe ẹ wo United Arab Emirates tẹ́lẹ̀ yẹn sí 7 country ní 7 state ní ṣùgbọ́n high competition wọn bẹ Dubai ni wọ́n gbúrò ẹ̀jù nítorí àwọn determine láti develop bẹ Texas tẹ́lẹ̀ America is a country, is a state. Washington DC is a country, is a state. California is a country, is a state. Àwọn ní ká ṣe bẹ́ẹ̀ pé regional something time practice kò lè work. Ìjà èdè ayédè dúdúdúdú ló máa mú wa. Àwa ò takò àwọn tó ń sọ pé Yorùbá Nation, Biafra Nation, regional kìnìún, àwa ò takò wọn. N táwọn belief yẹn. N táwọn belief ni wípé n tí ò ní mú ìjà wá, tí ò ní mú amúyewuye wá, tí ò ní mú dúdúdúdú wá, kò lágbé ká ní. Kí ló ń pè ní sovereign country, sovereign state nìyí? A rí wípé irú Ọ̀yọ́ state nísìnyí á dá dúró bí orílẹ̀-èdè kan bí state kan then federal capital territory Abuja òun náà ló máa jẹ́ federal capital wa kò sí ẹ̀yà kò sí pín kò ní sí ìjà then á wá bẹ̀rẹ̀ development láti local government náà ti máa bẹ̀rẹ̀ development tẹ́ bá wo orílẹ̀-èdè wa lẹ́yìn ẹ̀ pé àwọn èèyàn ò lè dáko mọ́ wọ́n ti wá sí ìlú kan ti kún tẹ́ bá wo Èkó ti kún Ẹ̀dẹ́bàdàn gbogbo capital ti kún á wà mú fún padà wọ́n máa ní animals bandit eléyìí tó sọ pé bandit ti gbàgbé wọ́n ń jẹ nǹkan wáyé wọ́n á kàn ní forest guard sínú oko àmà manage then àmọ̀tẹ́kùn á wà níbi tó fẹ́ wà gbogbo nǹkan bẹ́ẹ̀ ni development máa bẹ̀rẹ̀ láti local government ẹ wọ́n ní local government sísìn tó bá fẹ́ yan àmọ̀tẹ́kùn síbẹ̀ eléyìí tó kàn máa lọ gbé yàn kan wá láti nǹkan tó máa jẹ no ọmọ local government ló máa wà bẹ́ẹ̀ then specialist hospital á wà ní each local government gbogbo nǹkan bẹ́ẹ̀ á wà bẹ́ẹ̀ gbogbo nǹkan tí wọ́n ń gbádùn níbí á wà níbẹ̀ everything á wà bẹ́ẹ̀ irú suffering state suffering country suffering títà wà ń sọ gangan òun yẹ nǹkan tá à ń sọ gan yẹ wọ́n ní òmìnira tiwọn eléyìí tí wọ́n máa ń sá lọ sábùdá yẹn kò níyẹ mọ́ gómìnà local government àti gbọ́n ibẹ̀ gómìnà ló máa responsible fún gbogbo àwọn yẹn tó gbogbo nǹkan náà máa ṣe ní local state at state level ni then wọ́n á sọ wọ́n á foríkorí owó kékeré tí wọ́n bá lè fi ránṣẹ́ wọ́n á fi ránṣẹ́ sókè wọ́n á foríkorí ni kò ní síjà kò ní sárúgbó eléyìí tí wọ́n lọ ẹwọ federal road nígbà náà wọn ò ní ṣe àbàjẹ́ wọ́n á ní federal ni kò tí mò ń wá kò ní sí yẹn mọ́ oríkàlùkù ló máa develop state yẹ ló máa develop state láti local government lọ sí state from state to federal level so the development á take place then oríkàlùkù á máa wáṣẹ́ fọ́mọ state yẹ ìwọ tó bá lè wáṣẹ́ fọ́mọ state yẹ ìwọ ló kù sí lọ́wọ́ ìwọ tó bá lè take ọmọ state yẹ ìwọ ló kù sí lọ́wọ́ so nǹkan táwọn à ń sọ ni òmìnira máa wà fún ẹnì kankan wọn fún state kankan á dá dúró bí wọ́n ṣe ṣe nílùú òyìnbó nìyẹn kò síjà kò sáwò kò sí kankan níbẹ̀ á dẹ̀ ní executive president kò ká bá àwọn president wa executive president bíi ti America bíi ti America náà ló ṣe máa wà kò ká bá wọn but development á take off láti local government sí state. àbá tábà ṣe irú ìgbésẹ̀ yìí president nílà wà ní Nàìjíríà. president kan. bíi ti ilẹ̀ America. bíi ti America president kan ní kò pé méjì president kan náà la máa ní kò lè pé méjì but àwọn gómìnà yẹn wọ́n máa rú wọn ní agbára wọ́n máa responsible sí àwọn èèyàn wọn kò ní sí pé wọ́n lọ sí Àbújá àwọn náà máa develop ẹ máa discover pé high competition máa wà wọ́n máa ní òmìnira láti ṣe nǹkan fẹ́ then resources wọ́n máa tàpẹ̀ láti develop state wọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ pé resources wà ní Nàìjíríà but wọn ò ní agbára láti lè tàpẹ̀ láti lè fi develop ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní. ohun tí ẹ̀ ń sọ yìí sà tí a bá wò dáadáa láti ìpìlẹ̀ ìbọn táwọn kan ti ń sọ fún náà tẹ́lẹ̀ ti sọ fẹ́lẹ̀ náà ni pé ká ní regional government ìjọba ẹlẹ́kùnjẹkùn àwọn tí wọ́n jẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá south west wọ́n máa ṣe tiwọn àwọn tó wà nílẹ̀ Haúsá àríwá àwọn náà ṣe tiwọn àwọn tí kòbòkòbò náà àwọn náà bá tiwọn lọ ṣé kò fẹ́ jọmọ́ nǹkan tí ẹ̀ ń pèpè fún. ó yàtọ̀ o regional government yẹn ilé ìtàn ṣe ń gba bàbá iwó lọ́wọ́ ni tiwa yàtọ̀. àwọn sàdáwọn náà Sókótó. ó yàtọ̀ o ṣẹlẹ̀ lè tí wọ́n ṣe nígbà ayé àwọn bàbá iwó náà òun ló bí ogun o
tiwa yóò lè bí ogun tí àwọn bàbá wúlọ̀. It's like tá bá sọ pé okay ká sọ pé regional government ti ká sọ pé kí la fẹ́ pé Yorùbá ṣé Odùduwà region ní ká pè ní àbí Yorùbá region àbí Western region èyí ní ká wò. Tá bá sọ pé Biafra ṣé ká sọ pé Biafra region ní àbí Eastern region àbí Igbo region. Àmú conflict of interest wà, àmú èdè ẹ̀yẹ́dẹ̀ wà. Okay ẹ jẹ́ ká wò nísìn gómìnà Ebonyi state ó ní àwọn ò ní bá Biafra lọ, àwọn ará Èkó ní àwọn ò ní bá Yorùbá lọ. Ṣé pé wọ́n ti ṣe regional nìyẹn tí wàhálà ti ń bẹ̀rẹ̀. Ok Hausa náà ò ní gbà kí Middle Belt lọ, wọn ò ní gbà bẹ́ẹ̀ àwọn leader wa ò ní gbà kí Nàìjíríà lọ bẹ́ẹ̀. Èmi ò tako àwọn tó ń àwọn Yorùbá agitator or Biafra Yorùbá Nation or Yorùbá Nation èmi ò tako wọn o n táwọn gbé dání nìyẹn but pápá wo n táwọn gbé dání àwọn gbé dání àwọn lórí ẹ jẹ́ ká wò ó dáadáa. Ṣé tó ń bá sọ wípé ẹ jẹ́ ká sọ pé wọ́n gbé Yorùbá Nation sílẹ̀ nínú báwo ló ṣe ní fàájà kẹ́ni ẹ jáde kó wá tako mi. Ṣèbí Gani Adams àti Sunday Igboho wọ́n ń jà lọ́wọ́lọ́wọ́ ṣe wọ́n gbọ́ àlọ́ sí court ṣe báwọn tó jẹ́ leader àwọn àjàgbara náà ni. Òkè tó bá sọ bẹ́ẹ̀ ní nísìn tó bá sọ wípé bẹ́ẹ̀ nísìn ṣe bẹ́ẹ̀ àwọn gómìnà wa náà ló máa jẹ ìkànnì wọn ló máa jẹ prime minister àbí ṣé àwọn náà ò ní jà àwọn máa gba ẹlòmíràn láyé kó wá jẹ prime minister lé wọn lórí. It can work. Ẹ jẹ́ ká tó wá wo tó bá sọ pé regional something yẹn tó ń pariwo ní pé president tama nígbà yẹn á jẹ́ ceremonial president wọ́n relegate Bọ́lá Tinubu to the background ni kò ní jẹ́ executive president mọ́ ceremonial president ló máa jẹ́ akọ̀wé abẹ́ bí figure head ni fìdí ẹ kò lè work. Then wọ́n á tún wá jà àwọn olóṣèlú á tún jà àmì àtúwá gbàjọba wọ́n á tún túká tó bá wá túká kí lẹ fẹ́ ká ṣe kí lẹ fẹ́ ká ṣe tó bá túká tí wọ́n bá túká ìjà náà ló máa bọ́ sí. Torí àwọn olóṣèlú náà ò ní gbà àwọn gómìnà wa yìí náà ló máa láwọn fẹ́ jẹ prime minister jọba láwọn fẹ́ jẹ prime minister wọ́n á jà láàrin ara wọn. Èmi lọ̀gá èmi làgbà àtúndà wà lálẹ́ but kó ní kálukú bá wà ní state yẹ as a country as a state under United States of Nigeria ó ní kálukú máa develop ẹ̀ kò lè sí ìjà kankan ohun tó bá mú ẹ tó wá fẹ́ jà ní state ẹ̀ wá sọ high competition ọmọ àwọn ọmọ máa develop in a rapid form nǹkan táwọn òyìnbó yẹn ń ṣe tọ́dọ̀ wọn fi ní àlàáfíà nìyẹn. Ìyẹn tí wọ́n gbé kalẹ̀ fún wa yìí ó ti wà dated regional ti wà dated tó bá wo gbogbo àgbáyé tó bá wo the whole entire continent kò sí orílẹ̀-èdè kan ní ayé mọ́ tó ti pariwo regional mọ́ bọ́dọ̀ eléyìí tí àwọn bàbá wọlé ọ̀ṣẹ́ lọ́jọ́ yẹn tó ti darúgbó tó ti dógbó yẹn òun náà kankan gbé sókè tó ń gbé kalẹ̀ tó pariwo Western region ṣé wọ́n Western region lè work by níbi tí Nàìjíríà dé ok kí ló fẹ́ sọlẹ̀ sí gbogbo infrastructure tó wà lẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí. Are you telling us now pé ok ẹ wo nígbà tí àwọn bàbá wọn náà ń sìn ẹni tó máa fi jẹ commissioner for education ó lè jẹ láti bí ni and not even that ẹ jẹ́ ká wò báyìí mi ò bú Ìbàdàn ẹ jẹ́ ká sọ̀rọ̀ yẹ Yorùbá táwa wà Ọ̀yọ́ state ló tóbi jù nílẹ̀ Yorùbá ká má parọ́ àbí Ọ̀yọ́ state ló tóbi jù tó bá ní wọ́n fẹ́ lọ sí congress tó fẹ́ yan prime minister Ọ̀yọ́ náà àwọn tó máa pọ̀ jù àwọn náà ló máa mú prime minister sílẹ̀ tọ́ba dẹ̀ ẹni tó fẹ́ tó majority carry the vote ni ṣé báwọn náà nígbà tó bá yánú àmà àfihàn wọn ní àwọn Ìbàdàn àwọn Ọ̀yọ́ wọn ṣe kíní kan wọn ò ní wò ó dénúdénú pé majority carry the vote ní kíní yìí ìbò ẹni tó pọ̀ jù ní kíní yìí wọn á kàn máa sọ̀rọ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí north nìyẹn nítorí wọn ti ṣe àwọn Haúsá pọ̀ jù wá lọ Haúsá náà ló pọ̀ jù tọ́ba lọ sí congress Haúsá náà ló máa pọ̀ jù tọ́ba náà dìbò Haúsá náà ló máa win you see at the end of the day wàhálà júdè ló máa bẹ́ sílẹ̀ so the best ni pé kí oníkálukú autonomous yẹ kó wà bẹ́ẹ̀ autonomy yẹ kó wà state Lagos State kó dá dúró kó dẹ̀ dúró bẹ́ẹ̀. bàbá nínú àwọn wòlíì tí wọ́n làmìlà kara nílẹ̀ Yorùbá ní Nàìjíríà lónìí láfíríkà lágbàáyé olú Ọlágúnjú náà ò kéré o. Ọlọ́run ni àdúgbò Ọlọ́run ni. èyí tí ẹ wá ń sọ yìí ṣé ohun tí ẹ ṣìwé kàwé kan ni àbí nínú ìjọba ẹ̀mí lọ́hùn-ún náà ti kàn sí pé lọ sọ fún àwọn Nàìjíríà o tẹ bá fẹ́ ní nǹkan tó dáa o tí yóò fi dùn dáadáa o bẹ́ẹ̀ ṣe lọ ṣe ọ̀rọ̀ ẹ̀mí lélẹ́yìn ni àbọ̀rọ̀ ẹ̀mí náà kàwé mo kà á débẹ̀. ọ̀rọ̀ ẹ̀mí ni mo dá Amẹ́ríkà ní tí màá gbọ́ gbogbo nǹkan wẹ̀ a ti fix Nàìjíríà fún gọ́ọ̀mẹ̀ntì wa ọ̀rọ̀ ẹ̀mí ni gbogbo ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì máa gbé sí máa kà fún ọ níbí ọ̀rọ̀ ẹ̀mí ni nígbà tí ìṣòro ìpọ̀ lèmi náà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ni mo wọnú àwẹ̀ Olúwa kí lọ̀nà àbáyọ ṣé àwọn wòlíì kan wà ní Bíbélì tó lò táwọn náà làmìlaka
kí ló tó orílẹ̀-èdè wa pọ̀ wá ní báyìí pẹ̀lú àwọn gbàgbà wòlíì pastors tó wà ń bẹ̀ tí kankan ò ṣe tí kankan ṣe à ń dojúrú lọ́wọ́ wa gbé ìrìn yẹn jáde. ọ̀rọ̀ ẹ̀mí ni mo sọ fún yín pé mo ní àlejò ọwọ́ Ọlọ́run kúrò nù àti àsìjọba orílẹ̀-èdè ayé torí pé Bíbélì ló sọ ó ní tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àtòun gbogbo tó wà nínú rẹ̀. ọ̀rọ̀ ẹ̀mí ni ọ̀pọ̀ àdúrà ni a sì tún gbà lọ́wọ́ náà. ìfáàdé yẹ kí n tún sọ fún yín kí n tún ṣe pé báyìí ní kankan kan sọ̀rọ̀ restructuring láìpẹ́ yìí nísìnyí probably August a máa ṣe conference a máa move from a máa mobilize àwọn Nàìjíríà ẹ jẹ́ ká gbàgbẹ́ ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa láti gba ogun wa ẹ̀já láìṣẹ̀ tó kó wa dàbà àwọn èèyàn ò rí Ọlọ́run nínú kinní yìí o gbogbo tó ṣẹlẹ̀ sí wa àwọn èèyàn ò rí ọwọ́ Ọlọ́run níbẹ̀ leader wa nìkan náà blame o leader wa nìkan ni. ẹgbẹ́ kìí ṣẹjọ́ Bọ́lá Tinubu. no ṣé Bọ́lá Tinubu ló bẹ̀rẹ̀ tó ṣẹlẹ̀ ni tọ́lá Tinubu ló fi kó epo láti lè wá ni ṣé Bọ́lá Tinubu ló sọ̀rọ̀ subsidy ni ṣé bí Bọ́lá Tinubu tó bẹ̀ ni wọ́n ti sọ subsidy ṣé bí Buhari sọ bẹ́ẹ̀ ó dẹ̀ tó máa gbé tó bá fún gbọ́dọ̀ yọ subsidy ó lóun fẹ́ yọ. ó sì yọ kó tó lọ. ó yọ náà. Tinubu ló kéde ẹ ní. Tinubu ló kéde ẹ so nǹkan tó yẹ àwọn èèyàn yẹn ẹni pé àwọn èèyàn pariwo nísìn àwọn fẹ́ di bad government kò lè work ok àwọn tó sọ pé àwọn fẹ́ di bad government ṣebí a protest nígbà yẹn Jonathan a protest nígbà yẹn Buhari a ti protest wa Ibrahim Sasa protest kò sí protection kan tó ń ṣe kò sí protest kan tó ń ṣe Nàìjíríà tó work ni ó máa ń la ẹ̀mí èèyàn lọ ni yẹn la fi sọ fáwọn èèyàn pé ní di protest kankan àwa ní protest letter tá a máa gbé fún protest letter tiwa ni a máa ṣe world press conference n ta ma gbé fún ìjọba ni protest letter wa ta ma gbé fún ọ rí nǹkan ta ma gbé fún ọ rí n ta ma gbé fún ọ rí n ta fẹ́ kọ́ ṣe rí kò lè wọ́. èyí tí ẹ wá rí sá kí ni àwọn bẹ́ẹ̀ tẹ́tí gbé àti pé a pè pàdé àwọn oníròyìn láti pọ̀ síjọba kí lẹ ti ṣe kí lẹ fẹ́ ṣe. nǹkan ta fẹ́ ṣe ni pé ẹ rí pé wàhálà wà lórílẹ̀‐èdè wa báyìí èèyàn wà ibi ń pa ìwọ̀n ni ohun 19 kan la kọ́kọ́ gbé náà number one ni fix Nigeria power problem and reduce the tariff ẹgbẹ́ kò sí náà mẹ̀kúnnù ló ní ìdí náà mẹ̀kúnnù ní ìdí náà ẹwọ àwọn ìyá aláta tó ń ta tó ń lẹ̀ lọ tó ń ṣe gbá tó ń ṣe gbogbo yẹ tó ń ṣe fíríjì tó ń tómi tútù wọ́n ní ìdí náà but nípa ń ṣe ségesège tí ìjọba bá ṣe nǹkan tá a sọ yìí ẹ wo wọ́n máa kan sára sí Bọ́lá Ahmed Tinubu ni number two ni pé reduce the pump price of fuel kó mu subsidy kó mu wálẹ̀ kó mu wálẹ̀ pátápátá kó gbé wo epo padà o epo yẹ gangan ló bí wàhálà yìí èmi ò rí ààrẹ fi hàn ààrẹ ṣe mistake nígbà tó débẹ̀ ìgbà tó débẹ̀ wọ́n bá kọ́kọ́ wo kíní subsidy yẹ ní gbàrà ẹni pọ́jọ́ tó débẹ̀ tó ṣe lọ́gbọ́n ṣe máa náà àwọn yọ subsidy no it's wrong so script tó kàn gbé kalẹ̀ fún ààrẹ làárẹ̀ kan implement it's wrong ẹ lè gbé kankan fẹ́mi ẹ lè kọ́lẹ́tà kankan fẹ́mi máa kà kí tó implement ó yẹ káwọn kọ́kọ́ kà kí ni ewu tó wà ní kíní kí ló lè mú jáde àwọn kan go ahead àwọn làwọn yọ subsidy òun ló bí gbogbo inflation òun làwọn èèyàn fún wa pariwo lẹ́yìn tí gbogbo nǹkan lọ sókè they just have to remove the pump price of fuel ìkẹta ni pé embark of agricultural market and food ẹni pé oúnjẹ wọn kò yẹ kí wọ́n máa import rice kò yẹ ó yẹ nínú ìsọsọ ìdájọ á mú àwọn èèyàn lọ sí rural area á dá wọn padà kọ́ máa dáko kọ́ embark on agricultural mechanization and food husbandry àbí animal husbandry gbogbo àwọn abẹ ìyẹn number 3 number 4 ni look into the plight of the cattle rearer and embark on animal husbandry eléyìí tí wọ́n kó màlúù kiri ẹni ìjọba ò tí ì ṣetán ni wọ́n á lọ sínú oko wọ́n á jẹ́ kí wọ́n á gba ilẹ̀ lọ́rọ́rọ́rọ́ wọ́n á kó màlúù wọn síbẹ̀ ẹ tó bá kó màlúù wá sílùú bí ìlú bá kí màlúù mọ́lẹ̀ tó bá pàjẹ́ kò lè wọ̀ àwọn ló fà but nígbà tí ìjọba ò ṣe yẹ òun ló bí gbogbo pé kí màlúù máa wá àwọn àgbẹ̀ wá wọn ò lè dáko mọ́ wọ́n kàn jẹ nǹkan wọn lọ màlúù náà tó rí nǹkan tó fẹ́ jẹ tẹ́lẹ̀ nípa ṣèbí koríko ni màlúù ń jẹ á lọ́ máa jẹ́ lọ ní màlúù ọmọ kan àwọn kan tó ṣẹlẹ̀ ni ẹ̀ṣọ́ tí cost of life ẹ̀wù bọ́n ṣe ń pààyàn ẹ̀wù báwọn ajínigbé ṣe ń gbéyàn wọ́n á kí ẹlòmíràn mọ́lẹ̀ wọ́n á máa gba bílíọ̀nù lọ́wọ́ ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ àwọn kan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe nìyẹn bring inflation down ẹ wo inflation bó ṣe wà ntẹ́ ẹ rà ní 10 naira tẹ́lẹ̀ ó ti di 100 naira àwọn kankan tó ń fìyà jẹ àwọn aráàlú tí wọ́n fi bínú nìyẹn ẹ had the purchasing power of the naira owó Kútọ́nù ti bẹ́tà ju owó wa báyìí kò yẹ kó rí bẹ́ẹ̀ owó Kútọ́nù ti bẹ́tà ju owó wa kò yẹ kó rí bẹ́ẹ̀ o remove humility enact law that will curb corruption and deal with the perpetrators in a military way corruption gangan ló borí lẹ̀ bí wa jẹ́
àwọn mìíràn kan lọ síbi òṣèlú wọn kàn kó ìjọba jẹ wọn kàn ṣe bó ṣe wọn ṣe owó ìdí báṣubàṣu bẹ́ẹ̀ gbogbo nǹkan wọ̀nyí ló ń pa ará ìlú àkórí kò sí òfin kan gbọ̀ǹkì tó gbé ẹni tó bá kówó ìlú jẹ kọ́ńdà kàndíà fún ẹ wo advanced country yẹn wọ̀nyí kówó jẹ ńbẹ ẹ wo Japan nígbà kan rí prime minister wọn nígbà tó kó ńbẹ age ẹ jẹ́ 70 years wọ́n wá sí ìwé kan kó kówó jẹ wọ́n sentence 75 years imprisonment ṣé ẹgbẹ́ bẹ̀rẹ̀ máa kú sí ìlú yẹn ò lè kó jẹ ẹ wo Saudi níbẹ̀ táwọn èèyàn wá lọ ṣé wọ́n kó jẹ ní Saudi ni that's why ẹni pé tó bá bẹ̀rẹ̀ kíní wáyé sìn tó bá bẹ̀rẹ̀ kíní ìdísọ́tọ̀ ni wáyé sìn every state ìwọ́n tó bá fẹ́ ṣe sharia law just go and impose the sharia law sí state yẹn tó fẹ́ nìyẹn tí àbá tí ì ṣe náà kan tó máa kọ́bù àwọn èèyàn wa láti má máa kówó jẹ láti má máa ṣe láti má wùwà ìbàjẹ́ orílẹ̀-èdè wa lè tẹ̀síwájú akàntara wa ni create job opportunity for the ẹ̀rí àwọn ọmọ wa olóṣó nísìn ẹ wò bá ṣe gbé èèyàn ṣẹ́tú láti òṣìṣẹ́ fún wọn ẹ wò bó lè ṣe wọ̀ nílùú tí wọ́n bá dá ilé iṣẹ́ sílẹ̀ kò ní síbẹ̀ mọ́ àwọn kankan táwa ní tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn kátó ẹ̀ bá kan dájú sọ́jọ́ ni restore law and order òfin àwọn olówó wà òfin mẹ̀kúnnù wà olówó tó bá kó bílíọ̀nù jẹ nísìn wọ́n lè sọ wọ́n lè gbé lọ sí kóòtù sí wọ́n ní ó sick ó fẹ́ lọ gba ìwòsàn nílùú Amẹ́ríkà ẹ̀gbọ́n ẹjọ́ mọ́ bọ́yá ọmọ kékeré tó jẹ́ pé bóyá màlúù kan bóyá tó kàn gbé wúrẹ́ kan wá ní kan gbé lọ sí kirikiri kó wà bẹ́ẹ̀ kó kàn bá sí ibẹ̀ ló ti máa parí ayé ẹ̀ àti ra dàda kó tó dé kò sí law and order in Nigeria law and order ẹ̀ sì ti nílò ìbò kò sí ní Nigeria wa bíi àwọn kan náà in fact all privatization ẹ lọ sí post office wa tẹ́bá débẹ̀ asunyin kò sí kankan níbẹ̀ mọ́ wọ́n ti bàjẹ́ pátápátá bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ sáà bẹ́ẹ̀ bá débẹ̀ kan sí kankan ẹ wo iná nísìn wọ́n privatize ni ó yẹ kán gba gbogbo ẹ̀ padà kí ìjọba wa máa bójú tó but ìgbà tí wọ́n kàn tá ṣe báwọn ará wọn náà ló rà reduce duties paid on import aside duties divert import revenue kí ló dé tó fi ń gbé fàyàwọ́ gba inú igbó gba àná òkúta kò yẹ kó rí bẹ́ẹ̀ owó gọbọi tí ìjọba gbélé ni tó bá ń gbowó kékeré wọ́n máa gbé kíní ẹ̀ wọlé owó àbẹ̀wà a máa ní owó ilé ìtàn gbé fàyàwọ́ tán kàn fún àwọn aṣọ́bodè ní owó kékeré táwọn kan gbé kò yẹ kó rí bẹ́ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ lo wisdom sí ẹ láti ṣe yẹn ni reduce vehicle particular stroke license ìgbà tẹ́mi bẹ̀rẹ̀ sí gba license 2 naira mo fi ń gbà 2 naira mo fi gba license tí mo bẹ̀rẹ̀ sí ń wọ mọ́tò láyé ẹ lọ wò ní 25-35 mo fi gba license ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni ní orílẹ̀-èdè wa wọn gọ́ federal government to consider àwọn mẹ̀kúnnù ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lẹ́ni tó wà ń bẹ̀rẹ̀ tó wọ́n ti driver wọn ò ní license wọn ò ní driver's license nítorí pé wọn ò ní owó tó máa fi ṣe look into the plight of the army reform the military and the police kí wọ́n wo àwọn àmì wa ilé ìtọ́sọ pé àwọn ọlọ́pàá ń gba owó kan wọ́n gba private yes àwọn gọ́ọ̀mẹ̀ntì ló fi àyè sílẹ̀ fún wọn ṣebí àwọn náà lọ́mọ nílé ìwé ìbáwọn náà fẹ́ kọ́lé àwọn ló fi àyè sílẹ̀ free and qualitative education at all level as at last year ní University of Ibadan bẹ́ẹ̀ yẹn o 65,000 ní owó school fees wọn per session as at now tí mò ń sọ̀rọ̀ ó ti jump sí 350,000 báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́ rówó ràn ọmọ ẹ̀ whereas àwọn leader wa ń kọ́ ọmọ wọn lọ sí private school bí mo ṣe ń bá ń sọ̀rọ̀ owó school fees òun ló jẹ́ káwọn ẹ̀ máa protest is 350,000 ó ju bẹ́ẹ̀ lọ àwọn olówó ń kọ́ wọn lọ sí private university wọ́n dẹ̀ sanwó àwọn kankan tí gọ́ọ̀mẹ̀ntì gbọ́dọ̀ bójútó and not all that will give our traditional ruler specific constitutional rule ẹ wọ bá wọn kàn jókòó sáàfin ni àwọn kan accuse àwọn bọ̀ wá nígbà kan wọ́n ní wọ́n ta gbogbo ilẹ̀ fún àwọn Fúlàní wọn ò ṣe ní tà nígbà tí wọ́n fún wọn níṣẹ́ kan kò sí wọn kàn jókòó síbẹ̀ ni tó bá fún àwọn bọ̀ wá ní constitutional rule bíi ti ìgbàanì tí wọ́n lágbára tán ní kankan tó kankan dẹ̀ ìfọ́lẹ̀ wọn ò ní máa wá contract kiri àwọn ọba wa ò ní máa wá contract kiri pẹ̀lú nígbà tó wọ́n fọ́ ní constitutional rule gọ́ọ̀dọ̀ kan bá débẹ̀ lé ní ọba tó support ayọ̀ ọbẹ̀ ní ọ̀jìká ní ìgbà tiwa nísìnyí Ifá ò ná ọba mọ́ o ọba tí Ifá yàn nísìnyí ẹ̀ tó wà nílùú òyìnbó ni tó lówó lọ́wọ́ Ifá ò ná ọba ní Yorùbá mọ́ olówó ní Ifá yàn ẹ̀rí kan tó ṣẹlẹ̀ àwọn kọ̀ọ̀kan tó nídìí láti ní separate every religion from partisan politics ẹ wo àwọn religion wa èmi ò tako ẹ̀sìn kan but èmi máa ń sọ láti ilẹ̀ wa more than 12 years ẹ separate religion from politics kí ni rísì tí ìjọba fi máa ń gbógbó fáwọn Christian clerics àti àwọn afá kan máa lọ Mẹ́kà lọ Jésù kí ni wọ́n lọ ń ṣe níbẹ̀ èmi wà níwájú yín ní ayé Abacha evangelist Olúmilúà ló jẹ́ chairman kíní kan Christian West Abroad wọ́n fún mi ní tíkẹ́ẹ̀tì kí n lọ sí Jerusalem mo ní kí ni nǹkan tó sọnù síbẹ̀ èmi ò nídìí ẹ̀ ọ̀fẹ́ ni wọ́n ní kí lọ mo ní mi ò lọ tó ìbá fẹ́ lọ Jerusalem máa wọ owó máa lọ it's just mere sightseeing kí mo fẹ́ lọ síbẹ̀ tí ò sínú bíbélì tí mo fẹ́ kà
but in this line of reason wọ́n ní ìjọba wa gbé 90 billion sílẹ̀ kan máa fi lọ torí kíni ṣe bẹ́ẹ̀ sì ni it's a personal something with God ìwọ tó ń sọ lọ́nà ẹ̀ o tó fẹ́ lọ sí ẹ̀ta lọ́wọ́ ẹ̀ náà why should they do that wọ́n wá ń du ẹ wá rí pé gbogbo nǹkan yẹn ló wá mú kí Christian náà máa jà pé àwọn náà fẹ́ lọ Jerusalem bí àwọn Muslim ṣe lọ sí nígbà pé àwọn pastor náà bá dé láti Jerusalem wọ́n á gbé JP àbí wọ́n á gbé kẹ́ Reverend Dr. JP àbí kàgbẹ́ ẹ̀kọ́ náà jẹ́ àwọn déjèjì àwọn náà dé àti alájà àwọn náà gbé kìíní sórí tó yẹ kó níbẹ̀ mi ò ta kò ní o sọ̀rọ̀ pé Muslim ló wà nínú kìíní wọn kọ́ máa lọ Mecca kò sí nínú Bíbélì wa wípé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem no kò sí níbẹ̀ but ẹ wo rivalry tí wọ́n create kalẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ló fà Muslim ló máa ń lọ sí Mecca kò sí nínú Bíbélì pé Christian gbọ́dọ̀ lọ sí Jerusalem nígbà wá pẹ́ àwọn náà wá hajj ṣe wọ́n ní pray for government àbí wọ́n wá lọ sí Jerusalem wọ́n ní àwọn lọ gbàdúrà fún gọ́ọ̀mẹ̀ntì wa ṣé wọ́n lè gbàdúrà Nàìjíríà ni ṣé wọ́n lè gbàdúrà ni so ibi tá a lọ nìyẹn o we are talking about total destruction of the country based on sovereign country sovereign state under United States of Nigeria without any form of division ìjà àwọn agbẹ́dá nínú. ẹ kú wọn látàrọ sà nǹkan tí agbẹ́dá nìkan tó lágbára ni nǹkan tí ó sì máa ṣe gbogbo orílẹ̀-èdè náà fà nínú. ìjẹ́ àwọn ìjọba wa ti gbọ́. ìwé mi wà lọ́dọ̀ ààrẹ mọ tí mo ṣe. ẹ ti sẹ́ǹdẹ̀ sí Bọ́lá Ahmed Tinubu. ààrẹ mọ tá à ń ṣe Gbajabiamila mọ tá à ń ṣe kí n tún sọ fún yín chief of defence ta mọ tá à ń ṣe chief of army ta mọ tá à ń ṣe. ẹ ti kàn sí wọn. pátápátá àti ààrẹ Babangida ààrẹ Ọbásanjọ́ ààrẹ Abubakar Abdulsalam adúlọ́lẹ́ta sí ọ̀rìn kí àwọn wà lọ́wọ́ wa kì í ṣe pé bóyá àkàdédé ń ṣe a ti kọ̀wé sí àwọn ọ̀tọ̀nkùlú a ti kọ̀wé sí àwọn tó yẹ a ti kọ̀wé sí. àwọn Sunday Igboho ń kọ́ṣẹ́ tiẹ̀ kan Sunday Igboho ṣe bú wọn díìsì tèmi ò fi bọ̀ ni ṣebí ààrẹ wa tó wà ń bẹ̀ ṣọ́mọ̀pọ̀ náà jẹ́ òṣèlú nǹkan bí níta ààrẹ wa tó wà ń bẹ̀ ṣọ́mọ̀pọ̀ náà jẹ́ òṣèlú nǹkan bí níta àwọn Sunday Igboho ṣiṣẹ́ kó ṣe rí. ayé làdẹ́kò. àwọn láyé làdẹ́kò ṣèbọ́n tí wọ́n mọ́lé àwọn Gani Adams ṣèbọ́n náà sá lọ ṣèbọ́n Ahmed Tinubu sá lọ ṣebí kankan ló bí táwọn Sunday Igboho fi dé àwọn abdulkani ti dé the injustice that is going on in Nigeria olóbi kìíní nígbà tára lù tára ni wọ́n tí ìyà pọ̀ tí gbogbo ẹ̀ pọ̀ tí wọ́n marginalize ẹ̀yà tán n tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní òun lè ní sọ pé èmi ò takò wọ́n because bí àbágbélé dìde àwọn kan náà tún dìde wọ́n tún máa fa wàhálà kò dẹ̀ sí ọ̀nà kan tá lè gbé gbà protest yẹn náà ni wípé ara ni wá wọ́n ké but unfortunately àwọn leader wa wọn ò ní listening here wọn ò fẹ́ gbọ́ ẹni tó bá ti ṣe bẹ́ẹ̀ tó ṣe báyìí ó fẹ́ gbàjọba lọ́wọ́ nǹkan máa pa wọn náà máa ṣe wọ́n máa gbógun tì wọ́n láti 1960 tó ti ń ja ogun bọ̀ tó ti ń sọ̀rọ̀ pé ara ni wọ́n Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti pa nígbà yẹn Sunday Igboho Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tó ti pa òkè tí Sunday Igboho bá sá lọ lójú ẹ̀ bóyá àwọn bá ti pa bóyá ìbá ti bá lọ ṣebí tó ti kánú ló wà bẹ́ẹ̀ òkè ẹwọ àwọn tó lé àwọn fẹ́ gbàjọba ní secretariat níbàdàn àwọn kọ́ kú nínú wọn náà àwọn kọ́ wà lágbòdì ìsìn ẹwọ àwọn tó bá sí rédíò náà ẹwọ nǹkan tó ṣẹlẹ̀ varas tẹ́bà wọn nǹkan tó ń jà lé ọ̀nà ìtọ́ni bọ̀tìjọba àwọn lórí wọn ò rí bẹ́ẹ̀ o wọn ò rí bẹ́ẹ̀ òun sọ pé èmi ò takò wọn gúrùpù tèmi ò takò àwọn Sunday Igboho àwa ń sọ wípé kọ́ rìlíìsì gbogbo wọn àtàwọn tó làbọ̀ kọ́ pè wọ́n wá sílé kọ́ foríkorí ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà o lè dúró fún ohun táwa dúró fún nìyẹn so nínú ibi nísìn nígbà after question ni reasoning with our leaders ó wà bí màá sọ jáde ó yá nínú àwọn nǹkan tá a fẹ́ sọ nísìn náà ẹ rí i pé àwọn kan náà fẹ́ protest lọ́dún 29 kò lè work mí ní parọ́ fún yín kò lè work àwọn leader wa yìí wọ́n á rí wípé ìṣẹ̀nà fẹ́ fẹ́ tó gọ́ọ̀mẹ̀ntì wọn ẹ̀wọ̀n ọjọ́ tí Bọ́lá Ahmed Tinubu ti struggle láti di ààrẹ kẹ́nìkan wá débẹ̀ lẹ́nu kó ló fẹ́ lé Bọ́lá Ahmed Tinubu jàkàbáàn ṣáàgbà ṣẹ́yìn náà lè gbà èmi ò lè gbà ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ̀rọ̀ wa kì í ṣe pọ̀rọ̀ Yorùbá pé Bọ́lá Ahmed jẹ́ Yorùbá Bọ́lá jẹ́ Yorùbá. ọ̀rọ̀ èmi ló kàn àwọn ló kàn. ìgbà tí Bọ́lá Ahmed máa sọ ó ní èmi ló kàn kó sọ pé Yorùbá ló kàn kò ní bá ṣe tó ní àwọn alídà ló mà bá ṣe tó ó ní èmi ló kàn ẹgbẹ́ kìíní ọ̀hún wá kò sọ pé wà lọ́la gúdú ló kàn kò sọ pé Yorùbá ló kàn èmi ló kàn ẹgbẹ́ kìíní ọ̀hún wá wọ́n sì fi gbé fún ẹni tó ní ká gbé kìíní ọ̀hún wá tó ń jà pé ká gbé fóun wọ́n á fẹ́ lè kú ọ̀bẹ kò lè wọ́ ọ kò lè possible kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́rìn àbí torí pé ó jẹ́ Yorùbá mo fi ń support Bọ́lá èmi ò sí nínú àwọn Yorùbá kan tó máa rí dúdú tá pè ní pupa no èmi ò sí nínú wọn rárá I am an Èkìtì man pure Èkìtì báyìí ni mo rí nìyẹn
so ẹ̀yẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ so àwọn tó fẹ́ ṣe kọ́ má ṣe protest kankan kọ́ má kọ̀rọ̀ waste ẹ̀mí wọn torí wọ́n á tún pa wọ́n ní ẹ̀wọ̀ ohun tó ṣẹlẹ̀ nígbà exams ṣé wọ́n ló kó àwọn yẹn dè ní ṣe àrókù wọn ṣé ẹ̀ ní jọlá ẹ̀rókù wọn ẹ̀bí tó máa ń yìnbọn ṣé ẹ̀ náà máa lọ bẹ̀ ṣé ẹ̀ náà ò ní gbórí yín pamọ́ sílé èmi ò lè jẹ́ kọ́mọ̀ mi jọ àwọn tó fẹ́ protest torí pé mọ̀ pé àwọn dídà wa wọ́n á kàn give you chief of kele akọni kan pa wọn pàdé pa wọn. káwọn tó pa fa wàhálà lẹ́sẹ̀. káwọn fa wàhálà kọ́ dákẹ́ kọ́ join group wa we have our own protest letter n ta ma gbé fún ọ ní kọ́ join group wa. bàbá yìí tẹ̀jẹ́ ká morúkọ group yẹn. Directorate of the concerned prophet Directorate of the concerned patrons in Nigeria and overseas. Directorate of the concerned patrons in Nigeria and overseas. I am speaking on behalf of that group. We have our national secretary who is here with me. We have the vice president, Lady Olatunde Taiwo Odoye Ngosu. Ó wà láàrin wa. Àti láwọn Hausa láàrin wa náà. Ẹ láwùsá nínú yín. Dr. Mama wà láàrin wa. He's an executive member. Then Dr. Peter Maduka. Dr. Peter Maduka is executive member of the group. Ẹgbẹ́ yìí kò ń sọ ẹgbẹ́ Yorùbá nìkan pé àwa Yorùbá lákóra wájú. We have reasonable people. Àbáwá Kristẹni. No. We have outside. Notable people. Bàbá ní iye ẹfẹ̀ tó mélòó ní iye. Akọ́ta across gbogbo Nàìjíríà ni. Àwọn tó wà nílùú èbó ńkọ́. Wọ́n wà lára wa. My vice president is from Britain. He's in Britain as I'm talking now. Ọjọ́lẹ̀ Lady Olatunde Taiwo Iwosu Ojoye is the vice president. We have many people. I am speaking the mind of millions of Nigeria. Nǹkan tí mo sọ ìkíjẹ́ pé èmi nìkan ló sọ. I am speaking the mind of millions of Nigeria. Be ye Hausa, be ye Hausa, be ye Igbo, be ye Yoruba. Group wa wà formidable. That's why àkọ́kọ́ kọ̀wé sí gbogbo state governor. Àtúkọ̀wé sí gbogbo speaker House of Assembly pátápátá. Akọ̀wé sí àwọn emirs, akọ̀wé sí àwọn ọba. Akọ̀wé sí chief of army staff, chief of defence staff, chief of army staff, chief of air staff, chief of that akọ̀wé sí IG. Tí wọ́n sì tẹ́wọ́ gbà lọ́wọ́ yìí. Wọ́n gbà á díẹ̀ ṣẹ́ ni. Èsì wọn fún yín tí wọ́n tẹ̀ dá. Èsì dáadáa ni nígbà tá a break ìlú nígbà tá a túlù nígbà tá a gbógun tìjọba ṣé bí kí ìlú lè dá náà ni. Akọ̀wé sí senate president, akọ̀wé speaker house of rep, akọ̀wé sí minister of láwọn tó wà àwọn tó wà ń bẹ̀ ń sin àbí. The current àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ akọ̀wé sí president wa. Bàbá ìgbésẹ̀ yìí iṣẹ́ ìtọ́lọ́run fi ràn yín yóò tọ́jú lọ́tẹ̀ ti wà lẹ́nu ẹ̀ báyìí. October la bẹ̀rẹ̀. Oṣù kẹwàá ọdún tó kọjá. Bẹ́ẹ̀ ni. Ó ṣe fẹ́ pọ́lùkọ́ ní báyìí sá. Bẹ́ẹ̀ ni. Kí wàá ní àfojúsùn yín sá. Àfojúsùn pé kó máa dáa náà ni lẹ́yìn eléyìí sí lẹ́tà bá sílé tí máa ka ìwé tán sí a máa tó padà wá a máa sọ a máa mobilize àwọn ọmọ ẹ jẹ́ ká gba àwẹ̀ àti àdúrà ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó wà nílẹ̀ lọ́wọ́ sọ́dọ̀ mo mọ̀ pé ìyà ń jẹ wá ni tàbí kí wọ́n sọ pé òun owó tó sọ fún ẹ pé Ọlọ́run mọ̀ pé Ọlọ́run nǹkan ká lè ṣẹlẹ̀ lẹ́yìn Ọlọ́run ṣe bóun ló dá àwọn èèyàn síbẹ̀ kí ló dé tó jẹ́ pé à ń fi ìjọba ká pé ìjọba wọn tún ní Buhari tó ní kò dá wọn ló tún dá tí Bọ́lá Ahmed bá tún kò rẹ̀ wọ́n á ní Ahmed tó bẹ́ta ilé yìí. Òun náà sọ kó tó lọ ó ti ní ẹ̀pàlà yín o. Nítorí pé ọmọ tàkúté tó kẹ́ sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu tí ẹ̀ kó sí ó ti tẹ tàkúté sílẹ̀ fún ó ní kó yọ subsidy lọ́jọ́ yẹn. So what are we talking about? Ó ti tẹ tàkúté sílẹ̀ fún ìyẹn dẹ̀ kó sí. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ script táwọn bàbá yẹn ti ń ṣebọ̀ náà ní wọ́n bá jẹ́ pé ààrẹ tó débẹ̀ lé ní ọjọ́ tó débẹ̀ ló kàn yọ subsidy ni àbí àwọn kan lọ́tọ̀ àti ń ṣe wọ́n dẹ̀ gbélé lọ́wọ́ ní kó yọ subsidy. Buhari ti sọ ó lẹ́yìn tó máa gbéjọba fún ó gbọ́dọ̀ rẹ̀ láti yọ subsidy kó tó kúrò bẹ̀rẹ̀ ló ti sọ in fact ó ti yọ subsidy ó ti yọ àwọn èèyàn lóògùn ààrẹ tiwa tó jọmọ Yorùbá tàbí bẹ́ẹ̀ ó kọ́ pronounce which is wrong. Ìyá lè ní fi ń blame ààrẹ wa pé bọ́ọ̀lù ẹsẹ̀ dẹ́ta kò tẹ́jẹ̀ tó kó sí mi ní apology láti rẹ́ndà. Bàbá ṣùgbọ́n táwọn èèyàn sọ ni pé tí o bá sọ̀rọ̀ tó sọ ní tí ó sọ wọ́n ní ó lè má lè yọ ọmọ àìwá yọ ọmọ àgbákò lọ́bàrà fún Nàìjíríà. Ìgbà tó wá yọ ní ìsìnkú kó wà lábàá ok ṣe ẹ lọ sí gbogbogbò ọmọdé àtàgbà àtàwùsọ àti Yorùbá wọ́n ṣèpè fún ṣèpè ràn tó wà lẹ̀ ọjọ́ tó débẹ̀ ṣóun ló ṣe ni ṣe bí script wọ́n ti hun sílẹ̀ ni wọ́n bẹ̀ gbéwèlé lọ́wọ́ yọ ó dẹ̀ wá yọ ọmọ Yorùbá wá yọ ṣèbáṣá ló ṣe sílẹ̀ ìdí tẹ̀mí ń bínú sí ààrẹ ni èmi bínú sí kò yẹ kó yọ. Bàbá ní ọjọ́ náà wọ́n tún yọ pé dọ́là wọ́n ní free flow tó sì jẹ́ wípé owó dọ́là yìí náà ó tún ṣe ìpalára fún ẹ̀kọ́. nǹkan tó ń gbé kalẹ̀ fún ni láti lè bàjọba ẹ̀jẹ̀ ni
ẹ̀rí kan tó ṣẹlẹ̀ láti lè bàjọ́ pa òun jẹ́ nìyí ẹgbẹ́ àwọn onídàá wọn burú kò sí ààrẹ kan ẹgbẹ́ Nàìjíríà ààrẹ kan tó bá kó mẹ́ kì í tẹ́tẹ́ ni tó gba ìjọba lọ́rùn kí tiẹ̀ bẹ́tà ju tòun lọ nǹkan tó ń ṣe fún ni ẹ ṣé ok ṣé ọmọ Yorùbá ló wá ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè wa tó wá rí báyìí tí wọ́n kọ̀ wá rọ́bìṣì ẹ̀ tó wá ń ṣépè tó ní kálukú wọn ṣépè fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn kì í ṣẹ̀bi ẹ̀. lórí àtúntò tẹ gbé dání àwọn kan ní àwọn olóṣèlú kan náà bankuro wòlíì ti gbowó ní ìwúlẹ̀ tó ń sọ yìí. ẹnikẹ́ni ẹ jáde èmi sọ lójú gbogbo àgbáyé bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ wà àti bẹ́jẹ̀ àbí wípé àní gbowó lọ́wọ́ olóṣèlú kankan àwa ń já owó níbi yá bí la fi ń ṣe kínní àgbowó bí Ọlọ́run ti wà tí ẹ̀mí rẹ̀ wà níwájú ẹ̀yìn ọmọ Ọlọ́run níwájú Ọlọ́run tí màá jẹ́ fún àgbowó lọ níbọdì ẹ̀ tó wá lóun gbowó fún akó jáde ẹni kò olóṣèlú ẹ̀ jáde torí pé wọ́n á corrupt wa ìgbà táwọn Sunday gbowó ṣe báwọn náà máa ń sọ pé wọ́n gbowó lọ́wọ́ tó ń gbọ́n bẹ̀ sí báwọn lórúkọ jẹ́ wọ́n ní wọ́n gbowó kọ́tù wà lọ bà mí lórúkọ jẹ́ náà pé Ọlágúnjú gbowó no ẹ̀ka jù náà tó bẹ̀. iléeṣẹ́ ààrẹ bá wá pè yín pé wòlíì Yorùbá lèmi náà ju kí ni ilẹ̀ jẹ́ ń parí sáà tèmi náà tí má ṣe tán ẹ̀ka tún bẹ̀rẹ̀. ààrẹ máa parí sáà tiẹ̀ pẹ̀lú tagbé dání ìfà tó máa fún opportunity láti ṣe second time tí ààrẹ bá implement tagbé dání wọ́n á máa bẹ̀ẹ́ kó pátápátá ìyá ti dẹ bárakú lórí àwọn ọmọ Nàìjíríà náà ẹ rẹ pé ìyá ti di bárakú ni amú ìyàkúrò bẹ kò jọkúrò bẹ ìfà tó wọ́n máa súre fún ni eléyìí tó yẹ pé èpè ni wọ́n ń ṣe fún yìí èpè ní dáì inú mi ò dùn bá ṣe ń ṣépè ló máa mú solution wà. bàbá ṣé pé wọ́n ṣépè fún Bọ́lá Tinubu láti. ní gbogbo ẹgbẹ́ àwọn náà mọ̀ ṣèbó níròyìn ní ṣé ẹ̀yìn ò jáde ẹ lọ sọ́jà ṣèbó níròyìn ní ṣé ìbílẹ̀ wà bá ti sí tree ṣé ẹ̀yìn ò jáde ni wọ́n ṣe torí pé yóò lè sọ pé wọ́n ń ṣépè èpè gidi fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ará ìlú ṣépè fún bẹ́ẹ̀ ni ò lè kọ́ síta èmi sọ pé wọ́n ṣépè fún but èpè ò lè ran tó wà nílẹ̀ bí kò sí ká foríkorí ìyẹn ni so reasoning with our leader òun mo fẹ́ kó jáde nísìn reasoning with our leaders òun gangan ni mo fẹ́ kọ́ yìí so let us reason together bíbélì sá sọ pé ó ní ẹ wá ká sọ àsọyé tá a bá reason pẹ̀lú àwọn leader a lè lọ a lè gbógun tì wọ́n kò síbi tá a fẹ́ fa àwọn leader yìí sí àwọn ló ti wà ń bẹ̀ àwọn náà ló sì wà ń bẹ̀ ẹ wo ṣé àwọn Ọbásanjọ́ tó ti lọ jagun àwọn Abdulsalam àwọn gbogbo wọn ṣé a fẹ́ pa wọ́n ni àbáwọn kan ló wà nípò ìjọba àwọn aláṣẹ ọgbọ́n náà ni ọgbọ́n láti bá wọn ṣe. The appointed time is now. Let us use persuasive method to lure our leaders to our side. Let us share brains together with our leaders and reach a prudent consensus to move our nation forward based on sovereign country, sovereign state united without any form of division under the United States of Nigeria USA, and this is the only saving grace for our country to survive. There is crisis, tension, hardship, hunger everywhere. Can we likely say that Nigeria are under a cause? Ṣé ègún ni? Kí ló dé tó ilẹ̀ ìdíwá rí báyìí ẹni journalist ẹ̀yìn ẹ̀jẹ̀ káwò? Ṣé ègún ni à ń fi ìjọba kan wé ìjọba kan? Ìjọba tó bá ti kúrò mẹ́ta pariwo pé kò dáa. Tó bá ti tó ẹni tó bá ti débẹ̀ tó bá ti oṣù kọ abọ́dún kan á tún ní kò dáa. Nǹkan kan ló ń ṣẹlẹ̀. Èmi bìlí pé nǹkan kan ló ń ṣẹlẹ̀ o. Or what can we call this? Here is a permanent solution to devastation of many generational vices that are afflicting our nation, Nigeria, and nearly tear the nation into pieces. Our leaders have eyes but cannot see. They have ear, they will not hear. What can we call this? Wọ́n ní ojú. Àwọn leader wọ̀ òfin dínà. Wọ́n ní etí ṣé wọ́n gbọ́n tá à ń sọ ni. Imagine àwọn èèyàn protest. Ó yẹ kí wọ́n listen kí ló dé time protest. Kí ló ṣẹlẹ̀? A good leader listen. Kí ló dé time protest? Kí ló ṣẹlẹ̀? A gbọ́ our solution. But tàwọn leader tiwa wọn ò ní gbọ́. Wọ́n kàn máa dàbọ̀ ni. Ok nígbà táwọn Biafra tán pariwo ó yẹ kán pè wọ́n. Mo ní kíní kan ní ayé bàbá Awólọ́wọ̀ Ọbásanjọ́ nígbà ààrẹ tiẹ̀. Ó pe Àsálí Dùkúbò nígbà táwọn èèyàn náà pariwo àwọn fẹ́ lọ ó pe Dùkúbò wọ́n ṣe mítì Dùkúbò dàdákẹ́ lè gbọ́ Dùkúbò pariwo pé àwọn fẹ́ lọ mọ́ ó yẹ káwọn dídà náà pé àwọn Nnamdi Kanu àwọn Sunday Igboho ẹ jẹ́ ká ṣe mítì kí ló dé ó dá ọ̀nà àbáyọ rèé kámú náà orílẹ̀-èdè wa tẹ̀síwájú ẹgbẹ́ tún tẹ̀síwájú they keep on sharing palliative to Nigeria which does not make any sense at all. Nigeria has become Lazarus eating crumbles under the rich man table while Nigeria is blessed tremendously. Àwa dẹni tó ń jẹ oúnjẹ èérún oúnjẹ lábẹ́ tébù olówó
ẹ lọ sí ìgboro ní ìkẹrù àwọn èèyàn débi ṣe ń pa wọn. Wọ́n ti sọ Nàìjíríà di àwọn ọmọ Nàìjíríà di Lazarus tó ń jèrú. Wọ́n ti sọ wá di Lazarus. Wọ́n ti Nàìjíríà wà ní èrú ni Ọlọ́run dẹ̀ bless wa. Ẹjọ́ yan kọ́jọ́ ní láìpẹ́ yìí sí wọ́n ní pé kí ẹ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń kó owó jẹ tí àwọn olóṣèlú ìgbàanì àti sìn tí wọ́n ṣe ń kó owó wa jẹ tá a sì lè sọ̀rọ̀. Wọ́n sọ owó ìlú báṣubàṣu ṣe bó ń wà Nàìjíríà bá ṣe ṣe owó ìlú báṣubàṣu. Ok, ẹ jẹ́ ká wo bá ṣe ṣe owó báṣubàṣu. Wọ́n ní wọ́n kó palliative wa ṣó débi tó yẹ kó dé ṣe bó náà fi ra palliative àbí láti kọ́ni ṣé kìí ṣe owó náà fi ra kí ló ń ṣẹlẹ̀ sí ṣé ẹni tó ní òun béèrè bẹ́yẹn ni ṣe bí ó ń gbọ́ tó ń sọ pé àwọn mínísítà kan kó bí náà jẹ́ tó ń gbé wọn sílẹ̀ ṣe bó wà nílùú nígbà tó ń sọ̀rọ̀ Emefiele tó ń lọ fi owó kọ́ ọkùnrin kan kí ló yẹ tó òun lọ béèrè lọ́wọ́ Emefiele wà ló tún kó tó Emefiele aráṣin àbí ṣe bó wà ní Nàìjíríà nígbà tó sọ pé Yàyà Bello ó kó bílíọ̀nù jẹ kó lọ sọ́dọ̀ EFCC kó lọ béèrè yẹ that question is not for me go and meet EFCC ṣe bẹ́ẹ̀ wà ní Nàìjíríà tí EFCC tó ń pariwo pé òun fẹ́ gbé Yàyà Bello former governor ó lọ ṣòwò ìlú báṣubàṣu àbẹ́ẹ̀ ni ó ṣòwò ìlú báṣubàṣu onígbò ló ṣe ìlú ṣe owó tí ìlú báṣubàṣu àbí kò sọ bẹ́ẹ̀ àbí ṣe bí gbogbo alẹ́ náà wà ń bẹ̀ náà. Bàbá àwọn kan tẹ̀lé ń bèrè ni wọ́n ní ohun tí ẹ̀ ń sọ yìí wọ́n ní bí ẹni pé àkọ́fẹ́ pa Nàìjíríà ní orúkọ dání United States of Nigeria wọ́n ní bákan náà ni. Ó yàtọ̀. a ní president lókè ara àwọn gómìnà tí wọ́n mọ̀ ètò onísàlẹ̀ wọ́n níbi pé ọ̀rọ̀ à ń yí orúkọ padà lóhun tí ẹ̀ ń sọ ní lókè. ohun tó yé òun nìyẹn sẹ́kẹ́tì ní aṣọ sí ohun tó yé òun nìyẹn ṣé wọ́n ní a sọ pé a máa lọ sí local government level a máa ní specialist hospital síbẹ̀ development máa wà ń bẹ̀ láti bẹ̀ lọ ṣé wọ́n ṣe boarding house máa wà ń bẹ̀ gbogbo mall tó wà ń gbòòrò ó máa wà ń bẹ̀ wọ́n máa develop rural area ok ó ní wọ́n yí orúkọ padà ibi tó yẹ yé òun mọ̀ nìyẹn a sọ pé a máa ní animal husbandry ṣé wọ́n yí orúkọ padà náà nìyẹn a máa embark on agricultural mechanization ṣé wọ́n yí orúkọ padà náà nìyẹn a máa consult láti state a máa consult express lọ sí each local government autonomy wọ́n máa ṣe bẹ̀ ni wọ́n máa dáko níbẹ̀ ṣé wọ́n yí orúkọ padà ni ṣé orúkọ ni wọ́n yí padà ẹni àti development máa bẹ̀ láti local government àwọn èèyàn wa tó wà ní ìlú wọn mú fún ọ lọ́tọ̀ eléyìí tó yẹ pé gbogbo èèyàn ti sá kúrò ní oko tán sáwáṣẹ à lọ bẹ̀rẹ̀ development láti ọ ṣé orúkọ náà yí padà yes we will present to our leader kó change orúkọ Nàìjíríà orúkọ Nàìjíríà ti bàjẹ́ ní gbogbo àgbáyé kó change yẹn sí United States of Nigeria without any form of division so tó bá sọ pé change orúkọ a change orúkọ development máa bẹ̀ láti local government ìwọ tó bá ìjọba máa kéta fún yín láti local government wọ́n máa ní NDE National Director of Employment wà á lọ register ní local government yẹn local government ló tó máa register eléyìí tó ń ṣe youth service tó kàn waste time àwọn ọmọ wa oṣù tó yẹ báyìí mojú tó bá ti ń graduate wà lọ sí local government wà lọ ẹ̀rọ ìtìbẹ̀ wà lọ wáṣẹ́ síbẹ̀ láti local government ní development take lọ sìkìní autonomous ni wà á free láti ṣe tó wẹ̀ láti high competition náà wà bẹ́ẹ̀ so kíkàn ṣe pé bóyá wọ́n ṣe ń change orúkọ ṣèbí n tó ta fẹ́ ṣe ní Nàìjíríà ni wọ́n ṣe ní United Arab Emirates òun ni wọ́n ṣe lamẹ́ríkà kò sí ìlú kankan ní Amẹ́ríkà tí ìyà ń jẹ wọ́n níbẹ̀ eléyìí tó ní tó sọ fún fẹ́ change orúkọ àní development láti state ní state governor are responsible sí àwọn èèyàn ẹ wo many roads wọ́n ní federal road ní ṣé wọ́n ṣe so nǹkan tí ò yé wọn ni let me go further our leaders cannot even reason together again and fashion a better life for our people. Unfortunately, they have allowed corruption to blindfold their eyes completely. It is fumbling and wobbling, suffering and dropping dead on daily basis. Àwọn èèyàn ń kú lójoojúmọ́ nígbà tí ebi ń pa wọ́n. Àwọn ìjọba àgbáyé tí wọ́n lọ sọ́dọ̀ wọn yẹ wọ́n tẹ̀kẹ́ àwọn èèyàn wọn ní ebi ò kì í pa wọ́n. Gbogbo aláwa bí ká bá wà ní Britain ní síbáyì £200 àáfìrò oúnjẹ àjò wa àjẹ lóṣù kan. Ṣé wọ́n lè rí bẹ́ẹ̀ níbí? Ẹ lọ sí ìgboro kẹ́lọ́ bẹ̀ sí kẹ́lọ́ ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Looking for federal and state appointment to enrich their pocket, it is a pity that we have become slaves in our own country while we have abundant, competent, qualified, knowledgeable and brilliant leaders who can redesign and develop our country better than United States of America, United Arab Emirates, etc. Envied by other nations. Ṣáà ní olórí tó dáa ni. Ọmọ Nàìjíríà, obìnrin kan ní Amẹ́ríkà, ó lóyún, ọmọ ẹ̀ ní brain tumor, ó gbé oyún yẹn jáde, ó operate ọmọ yẹn, ó yọ tumor yẹn jáde, ó gbé padà sí wọ́n lẹ̀ bí. 400 story building tó wà ní Dubai, ọmọ Yorùbá ló design ẹ̀. Airport ni, ọmọ Yorùbá ni.
Gatwick airport tó wà ní Britain ọmọ Yorùbá lónìí àwọn ọmọ Yorùbá ṣe dáadáa ọmọ Nàìjíríà ṣe dáadáa àwa là kó wọn jọ ká utilize brain wọn àbí àti ọgbọ́n Ọlọ́run tọ́lọ́run fún wọn àwọn kan sí káàkiri gbogbo ayé àwọn leader yìí ni àwọn leader wa náà ní problem wa tó ní pé wọ́n kàn du ipò ni wọ́n máa wá appointment fúnra wọn lẹ́yìn kan bá ti jẹ mínísítà lẹ́ni yọ ẹ̀sà ọmọ olóríire kí la gain lábẹ́ kí la gain ní ìlú òyìnbó èmi lọ bẹ̀ ní àwọn òyìnbó ẹ̀ tó bá ti ṣe nǹkan kan ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tó bá di tára bá ti lè complain fún ààrẹ wọn pé kò ṣe wọ́n máa yọ ni ṣé wọ́n lè yọ ń bí ṣebí àwọn mínísítà wọn gbọ́ pé wọ́n kó jẹ wọ́n kó nǹkan kan jẹ kí lè ṣe fún wọn kí ló fẹ́ ṣe fún wọn kò sí kankan náà I stand to be quoted things are falling apart and the center will not hold because corruption has become cancer of the blood afflicting every Nigerian including the so-called men of God ṣé àwọn pásítọ̀ tó ń kí sóni ṣé wọn kò jẹ ṣé wọn corrupt ṣebí EFCC chairman ló sọ ó ní àwọn men of God corrupt ó ló jẹ́ ìbànújẹ́ ọkàn fóun instead of kan pariwo bí orílẹ̀-èdè wa ṣe máa da ṣebí táìtì ni wọ́n ń gbé káàkiri tán gbé sókè kí ló ka pásítọ̀ kó máa pariwo táìtì nínú rédíò kó máa pariwo táìtì nínú rédíò. wọ́n ní ó wà nínú Bible ká sọ táìtì. it's not a must it's between you and God àbí tó o bá san tithe you will be blessed àbí sọ Ọlọ́run wá sọ pé kí n máa gbé sórí rédíò kí n máa pariwo pé tó o bá san tithe ò ní lọ sí ìjọba tithe is not one of the conditions of entering the kingdom of God kì í ṣe ọ̀nà sí ìjọba Ọlọ́run tó o bá san tithe o bless ni àbí kí tó ń gbé rẹ̀ kò sọ pé tí n bá san tithe in our own church àkìgbà tithe ní church tèmi jẹ́ jẹ́rọ̀ fásitì àkìgbà tithe báwo ló ṣe máa sọ fún ọmọ ìjọba máa bọ́ sórí rédíò tó o bá san tithe ọ̀rọ̀ àpáàdì ló lọ irọ́ ló wà bẹ́ẹ̀ owó ni wọ́n ń wá sọlọ́run náwó ni wọ́n fi ìgbàlà sílẹ̀ ok nígbà tó ok tó bá sọ pé tithe ni ojú tẹ̀ fi òre ni o tí ẹni ẹ̀ mọ ọmọ ibi tó ti kówó wá tí mo ní kó máa san tithe church àtọwọ́ ojú eégún àtọwọ́ olè kan ní wọ́n gbé síbẹ̀ ni sọ ojú àwọn olóṣèlú tó kó wájẹ òsínú tithe wọn tán gbà. bàbá tí ọmọdé ò bá sọ táìtì bó ni ìgbésẹ̀ fẹ́ tẹ̀síwájú torí. bó àwọn tó wà nínú bíbélì tó sọ tithe fún wọn jẹun owó ni kẹ̀kẹ́ ẹni sùsà ṣé wọn ò jẹun àwọn wòlíì ìgbà yẹn ṣé wọn ò jẹun ṣé ojú ọ̀run kì í jẹun ni ẹ gbàgbé ẹ̀tàn jẹ́ ní agbára agbárí náà bá sọ ẹ̀kan fi lóòótọ́ kan fi gbówó de oúnjẹ ìwọ́n kan kó jẹ ṣé tithe bẹ́ẹ̀ kan gbé sókè ni àbí ìgbàlà. so secretary báwo ni àwọn máa bọ́ sórí fún. ayé nǹkan ìlú tó bá kà tó. ẹ gàlẹ́ tán when our elders who are still living now cast their minds to the good old days when Nigeria was a nation to be proud of indeed they were happy unlike today Nigeria when our leaders have bastardized and rubbish virtually everything called Nigeria to the extent that we cannot even be proud and say I am in Nigeria. Ìgbà ayé àwọn bàbá Awólọ́wọ̀ gbogbo àwọn èèyàn wa ló sọ pé I am in Nigeria. Àwọn ọmọ wa tó wà ní mo wà lórí kí n lọ́dọ̀ kan ọmọ Nàìjíríà tó mú passport Nàìjíríà ó fàyà. Ojú ń tì wọ́n láti sọ pé ọmọ Nàìjíríà ni wọ́n nítorí pé wọ́n ti bàjẹ́. Àwọn ojú wo làwọn òyìnbó náà fi wò wá? Ẹ lọ sí airport àwọn òyìnbó tọ́mọ Nàìjíríà kaba travel ẹbí ìlọ́wọ́ wọ́n máa tú gbogbo abẹ́ pátápátá bóyá gbé kókó ìbóyá olè ní ojú olè náà fi wò wá tí ò dé yẹ kó rí bẹ́ẹ̀ àwa ń sọ ọ̀rọ̀ nǹkan tó máa mú Nàìjíríà proud táwa máa dìde táwa sọ pé I am from United States of Nigeria nǹkan táwa ń sọ nìyẹn àwa máa sọ pé I am from United States of Nigeria táwa máa proud ìdè orílẹ̀-èdè wa àwọn ọmọ Amẹ́ríkà wọ́n proud orílẹ̀-èdè wọn àwọn ọmọ British kọ́ta wọ́n proud of their country ṣé àwọn ọmọ Nàìjíríà proud wa mọ́ ni ẹwà ọmọ wa tó ń gbá bọ́ọ̀lù náà ṣe wọ́n proud ìgbà táyà wọn dẹ́gbàmù tó ń gbá bọ́ọ̀lù ìkàbálí ta sí lọ́rùn wa inú wa máa dùn a máa hèlì wọn ta ló fẹ́ hèlì wọn mọ́ táwọn òyìnbó wa ń fojú burúkú wa bí ẹni wípé a ní ọpọlọ a lè ronú àwọn ọmọ ẹgbẹ́ òyìnbó ń wò wá ó yẹ ó tó àkókò they just have to restructure Nigeria totally they just have to give Nigeria total restructuring káwọn òyìnbó náà àwọn òyìnbó ń wò pé ká jagun káwọn ọmọ wa sáwá sọ́dọ̀ wọn kọ́ máa tún fi àjẹ wá kọ́ máa fi àjẹ wá ni èmi ò ní nìkan tí mo fẹ́ lọ kí mo fẹ́ wá sága kiri at what age ṣé gbogbo alálẹ̀ sálọ̀ lóyìnbó ni now is the time to make Nigeria great through genuine and total restructuring of our country Nigeria based on suffering state united without any form of division under United States of Nigeria USA. This is the type of restructuring we are talking about restructuring táwọn sọ ni kí àwọn ọmọ wa náà lè gbádùn kára lè tù wá kán yẹ sálọ ìlú òyìnbó mọ́ n táwọn afẹ́ nìyẹn. As you know, that is for the players who understand Yorùbá that have been saying over an hour, we'd like to go to our General Secretary, Dr. Daniel, to give us insight about the words they are targeting for the past few months. Yeah, I would know. So,
Ọlágúnjú pólítíìkì níbẹ̀ bó ti jẹ́ wípé fún àtúntò orílẹ̀-èdè Nàìjíríà náà ni ìwọ̀n dúró lórí wípé gbogbo lálàá tó wà lórílẹ̀-èdè yìí àìríjẹ àìríni pé kó lè bọ́ sí ohun ìdẹ́kun bẹ́ẹ̀ báwọn ọmọ wa náà ṣe ń japa lọ sí olóyìnbó nítorí pé ara òrukùn ara òyẹyẹ náà ló jẹ́ kó máa lọ pé àwọn olóyìnbó kódà ẹlòmíì ti bọ́ sí wọn ẹni tó ń gbá wọn ẹlòmíì àgbà 20 million lọ́wọ́ ẹlòmíì fún ìrìn àjò tó yẹ kó 5 million 10 million lọ àmọ́ ká ní pé abá tó lè èdè wà ṣòye ká kàn máa lọ sí olóyìnbó pé ká lọ ṣe ìgbafẹ́ ká lọ tọ̀ lásán ká lè padà wálé ni nítorí pé ilé náà ni àbọ̀ sí ipò nígbà yẹn ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu General Secretary nípa United Nigeria. Okay. Good morning, fellow Nigerians. To start with, I would like to appreciate God, also to appreciate the visionary of this project Nigeria that we are talking about in person of Prophet Wale Olaguju. He has submitted himself for the use of God, and we are following. Looking at the situation on ground and the way out. The way out is what our Father in the Lord has been talking about since, which is basically on restructuring. I mean, total restructuring of Nigerian nation, not just regional or whatsoever, but total restructuring that gives each state of the country autonomy. That is what we are talking about. And let me look at one of the questions raised by one of our viewers, that our kind of restructuring is just like changing of name. Oh, United States of Nigeria. I want to tell you emphatically that our own kind of restructuring is beyond changing of name, because we are talking about devolution of power. We said in this country that we are practicing federalism. The kind of federalism we are practicing in this country is different from what is obtainable in other nations. Our own kind of federalism, the kind of system of government that we are practicing, there is too much of power at the federal level. Look at the power play game that is ongoing in Rivers State, because the ex-governor is in person of Wike is a federal government candidate now, and look at what is happening. And if care is not taken, at the end of the day, the Wike's group we take over. Look at, is it Kano or Kaduna now? The emirship power play that is ongoing. Kano. Look at it. We have emir, federal. The emir, one state is from the federal, one is from the states. Look at it. But by the time we restructure this country in line with sovereign states, sovereign nation, all that kind of mess will not be there. That is to that. And our kind of restructuring, we also base on full resource control. Each state will be in charge of whatever they have. And I can tell you that this one will go a long way to curb corruption. Corruption, just like as it was mentioned by our leader here, it is a kankan, it is a cancer. It has become official. In fact, go to the ministry, the government, whatever, you will see them. You have to pay something before you can get something. So before you get the appointment. But if we are restructuring this country based on sovereign states, sovereign nation, believe me, the little resources that is available at every state will be well managed, except a crazy governor that we mismanage the available resources in their own states. So our restructuring is beyond changing of name. Of course, changing of name is there, which is the ultimate, and that will give us that is what we mark it, that definitely Nigeria has been restructured.
But if we look at regional whatever now, Nigeria will still remain Nigeria. And all these problems, all these challenges will still continue. So the way out as it is now is for us to restructure this country in line with what we are proposing. And that is to that. And there are several benefits that are embedded in it. But that is to that. Now, because of what is ongoing now, yesterday I was listening to what the youth are planning concerning the, what is it called? The protests. That won't give us solution. Of course, looking at what they are agitating for, like returning of, what is it called? Subsidy. This is very crucial. Let President Bola Tinubu return subsidy. Yes, they said the reason why they remove it is because some people, they have seen it as cash cow in which they have depended on. But I can tell you, despite that, the masses are still benefiting from it. True or false? Masses are still benefiting from it. Yeah, some people are eating deep in it, but masses are still benefiting from it. Look at when there was subsidy. How much are they selling bread? How much are they importing cars? How much is the how much was the school fee? How much was the tomato and all the rest? Yes, they said the people are investing in it. Please let our president return it. This is very crucial, and this will cause the price of goods to crash. That is one. And another thing is the question that one of the journalists mentioned, that the problem was the floating of our naira. Why? Why did we float our naira? Those are the major problems caused by President Tinubu. Of course, just like what our father said, it has been on ground. Yes, we know. But by the time he got there, he's supposed to sit down. Study things, study the environment, study what is happening. It's not that you just come on board, you said, oh, today's subsidy has been removed, to the economy, the naira should be floated. No. So these are the urgent needs that the Mr. President need to work on. If we bring back our naira, that is moving it from floating to what it's supposed to be, believe me, it will also help us indeed. Okay. There is a question list here. Someone said, what is your take on the revamping of the refineries? Yeah, revamping of the refineries is a good idea, but look at how long they have started this thing, right from the time of Obasanjo. Oh, all our refineries, we are going to bring them on board, they are going to start working. Was he able to do it? Jonathan got there. What did he do about it? What is his name? Buhari got there. He could not do it. And our own Baba is there now. So, are they going to do it? And there is a news that by the beginning of August, Port will start working. Let us wait and see. Let's wait and see. So I want to fi corruption barricade the budget when they work. They have been spending billions of dollars, just like Ajaokuta, on all those things. What is it today? People are just making it to cash out money into their own pockets. That is it. I don't know, maybe if there is any other question. There's another question. Before in Nigeria, we have some of the past presidents. He actually endorsed a Nigeria-made car, even though we are not the one producing that car. We have foreign companies. They established here. I can remember very well, they used to call it Japan. The land. Ujot. Then it was so easy. You can see our graduates with
little amount of money being paid, they could use car. People then, there's the value in education that, okay, once my child passed through university, we work in a good company, use good car, live in a good apartment, and the economy is working. So where do we get it wrong exactly? That now we have to even order for Tokumbo. Now we cannot even order Tokumbo again. It's not Nigeria used car. Now even the graduate is not. It's not. There's no guarantee that they, after the university, there's going to be a job for them. So how do we do this? How do we tackle this? 100,000 is no longer a good salary in Nigeria. Before, when you are collecting 100,000, then you are anywhere, you are doing good. How do we tackle this? Okay, exactly. For us to be able to tackle this, we still need to go back to restructuring in line with sovereign state, sovereign nation. If we restructure Nigeria in that line, believe me, that we will have what we call working system, working institution. When you have a working system, working institution, we will have good leadership. That is where we got it wrong. We have, I don't want to call them bad leader, but that is what we have. It's because of our system that is not working, that is not functioning. In a sane environment like a US, believe me, there is no any leader that can embezzle money, that can mismanage resources. You can't score free. In a sane environment like China, in a sane environment like other nations, advanced nations, you can't mismanage the people's fund. That is where we got it wrong. We don't have a working system. So, but if we restructure this country now, believe me, we will have rule of law, we will have working system. And in any organization or in any country where there is a working system or institution, believe me, anybody that is there as a leader will perform. Let me ship you because. Let me ship you this. Okay, sir. The Igbos can construct better car. They can build better vehicle. They can build all this machine gun, all these things, and they can produce better clothes. What happened? Japan, China, in Igbo land, but they don't have free hand. If the federal government, each thing, we should restructure Nigeria based on sovereign country, sovereign state. They will have access to everything. We have mineral resources in Nigeria. In Hausa land, in those days, they have what they call this, granite. They can tap it. They can develop the state better than Dubai. In Yorùbá land, we have American and British. In Yorùbá land, they can perform better. But the free hand is not there. The federal government really tamed our people. You get the message now? They have tamed our people. That's where the problem comes. Igbo can build out, they can build many things better. They can construct vehicle. They can construct vehicle, giving them free hand. If you give Yoruba people free hand, they can perform better. Ṣé bá ọmọ Yorùbá ló ṣe gbogbo ló consult gbogbo kíní bridge Abuja? Ṣé bá ọmọ Yorùbá? Ṣé bá wọn ló ṣe kíní bridge tó wà bí fún? Ṣé bá títẹ̀ kíní? Ṣé bá wọn ló ṣe? But federal government ti tame wọn for license to operate. So that is where the problem lies. No, sir. Let's talk about wọ́n fi so much blame lórí Dangote pé ìjọba fún òun nìkan ní free hand láti máa produce àwọn nǹkan tá à ń jẹ látòrí cement la fẹ́ sọ ta fi ń kọ́lé ni oúnjẹ tá à ń jẹ kan pé kéré tí wọ́n fún àwọn tó kù ní agbára. Ara nǹkan tó ń fa wàhálà ní Nàìjíríà gan ni ara nǹkan tó ń fa problem ní Nàìjíríà ni káàdì pé ok Dangote nìkan ẹ lọ sí port òun nìkan ló gbà bẹ́ẹ̀. I have nothing against Dangote. Òun nìkan ló ń ṣe cement, òun ló ń ṣe rice, òun ló produce sugar, òun ló produce yọ. Kí lẹ́yìn náà ti ṣe? Àwọn ẹ̀yà yòókù ẹ̀ nǹkan tó ń sọ pé wọ́n marginalize ẹ̀yà kan nìyẹn. We are talking about marginalization of some certain tribes. Ẹ̀dígẹ́tẹ̀ ẹ̀sìn náà. Okay, tẹ́ bá lọ síbẹ̀ Yorùbá ò ní access sí. Okay, despite pé Yorùbá gangan ilẹ̀ Yorùbá ní port yẹn wà. Ẹnìkan kan wà láti ọ̀hún nísìn, òun ló dominate nǹkan tó ń bí àwọn ènìyàn nínú yẹn tó fa wàhálà ni. But many people wọ́n sọ̀rọ̀, wọ́n kàn gbé sínú, wọ́n kàn dákẹ́. We are putting there. So there is marginalization going on in the country. That's why we come up and say, okay, ẹ jẹ́ kó ní kálukú lọ máa mind state.
ok wọ́n ní wọ́n gbé kinní fún nísìn òun nìkan náà fún ní kinní ọ̀dì nísìn wọ́n di pẹ́ẹ́lì ọ̀dẹ̀ tó máa ṣiṣẹ́ in a situation by tá a bá ń ṣì tẹ̀yà kan ń dàgbà tẹ̀yà kan ń lọlẹ̀ wàhálà yìí ni because in every nation God is not partial. ohun táwa ti ẹ̀gbọ́n ni pé kì í ṣe onìkan ni wọ́n fún ní àǹfààní àti dá ilé iṣẹ́ ìpólẹ̀ pé wọ́n fáwọn míì náà bóyá owó tí àwọn èèyàn yìí tó ní àbí bí ọlájọlá lọ ló fi ráyè. ọlájọlá lọ ni ok àwọn mìíràn wo ni wọ́n fún ní port bíi ti Dangote tó produce everything. I have nothing against Dangote but àwọn ènìyàn ń kùn àwọn kankan tó ń fa wàhálà lórílẹ̀‐èdè wa nìyí ká máa yan àwọn kan jẹ ká máa yan ẹ̀yà kan jẹ nǹkan tó fa problem ohun kankan olórí problem wa nìyẹn nǹkan táwọn kan fi pariwo pé àwọn fẹ́ lọ nìyẹn nǹkan táwọn Ìgbò fi sọ pé àwọn fẹ́ lọ nígbà Yorùbá náà fẹ́ lọ ni wọ́n rí nǹkan yóò yẹ kó rí báyìí ẹ mọ̀ pé all animals are equal but some are more equal than others. Okay, so let me continue from where we stopped. Sure. Now, that is still part of the corruption we are talking about. And I can tell you categorically that the Dangote we know, it's not him, it's not just the one person we are seeing. I can tell you that he is there to fund so many people. And that is why it's like, oh, it's the only one in this, it's the only one in this, it's the only one in this, it's the only one in this. So it's there as a figure representing several interests. That is what we are having in this country. And what is that? That is corruption. Part of the corruption we are talking about. Unless we restructure this nation based on what we are proposing, all those things, all this corruption and whatsoever will still continue. If they like, they go, it will still continue. But let us liaise with our governments. It's not our leaders. Our leaders. It's not by force. Now they say they want to protest, it can't work. I pray people will not just endanger their own lives. So this is the way out, and that is what we have provided. And the only saving grace for this nation. There's no alternative to it. No alternative to it. You talk about regional problems, it will cause crisis. The benefit therein is much more than whatever we can imagine. Anybody to back them about the true restructuring of what we are talking about, let them go internet. So and as opposite of calling you can give us your phone number. Yes, I will give you. So let them go internet. Let's have our phone number so that people that want to talk. My number is 087 23 26 3603. Let me come again. 080 23 26 3603. Why don't you give us? And that's why the language WhatsApp number and phone number. And let's go to our general secretary. Okay. My phone number is 07031183738. Again, 07031183738. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin àti darapọ̀ mọ́ lórí live chat wa láti bí wákàtí kan tí a ti bẹ̀rẹ̀. Ọ̀nà ilẹ̀ ti gbọ́ látẹnu wòlíì tí kì í wẹ̀. Wọ́n ní àtúntò ní ọ̀nà kan ṣoṣo tí Nàìjíríà ní láti fi ní ìlọsíwájú. Oníkálukú la dá dúró. Kálukú la dá dúró. Ká United States of Nigeria. Ó bá lọ máa develop state wa àti country. Àwọn ọ̀gbìn United States of Nigeria sovereign nation. Sovereign country, sovereign state, united without any form of division under United States of Nigeria. Ṣebí ààrẹ ti change national anthem. Ààrẹ ti change orúkọ Nàìjíríà United States of Nigeria. Ààrẹ ti change àwọn ọmọ Nàìjíríà ti change ààrẹ wa ti change national anthem wa àbí. Àwọn ẹ̀sìn ìjọba wa. Àwọn ẹ̀sìn change orúkọ United States of Nigeria. Káwọn náà máa gbọ́ máa gbé United States of Nigeria àbí ká lè máa proud orílẹ̀-èdè wa. Kò ní ìdí ká máa para wa. Kò ní ìdí. Tó túmọ̀ sí wípé ká lọ ṣàkóso resources wa fara. Pátápátá ká lè máa fi díẹ̀ sókè kọ́ máa fi develop rúgbà ká máa fi wájẹ́ fáwọn èèyàn wa ní. Ohun tí ẹ̀sìn sọ náà ni pé torí àwọn kan wà ń bá pé ẹ lòdì sí àwọn Sunday Igboho ẹ sì takò wọ́n. Ṣebí ohun tí àwọn Sunday Igboho ṣe àwọn Kanu ṣe ṣebí ààrẹ yìí náà ṣe rí. Àbí ṣebí nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni nǹkan tó the point is it táwọn sọ bá àdúgbò ṣebí nǹkan kan ló gbé àwọn wọ̀nyí dìde nǹkan kan tó ń ṣẹlẹ̀ tí àwọn Bọ́lá Ahmed fi dìde nígbà tó ń fọ́ọ̀mù nàdẹ́kò ṣebí nǹkan náà ló tún ṣẹlẹ̀ tí àwọn Sunday Igboho dìde táwọn ọmọdé kárí orí ẹgbẹ́ kan fi gbogbo wọn lẹ̀ kán gbòwó jókòó ká koríkorí
kọ́ release wọn because tó bá fi wọn síbẹ̀ ṣáwọn mìíràn ò tún ní dìde ni ṣé ní problem yẹn tó bá sì wà bẹ́ẹ̀ àwọn mìíràn àtún dìde lẹ́yìn Sunday Igboho. so ọ̀nà àbáyọ kan tó náà ni àtúntò orílẹ̀-èdè wa based on sovereign country sovereign state united without any form of division under USN United States of Nigeria. And what Igboho and co, what they were fighting for is justice. Tony, we have too much injustice yẹn ni. Now look at fuel. Part of the state in the country, they are the one generating that. We said is government, is federal government, is under federal government control. But to go to the north, when we are talking about gold and some other things, it's not under federal government. And when justice stands on it, that is injustice. nǹkan tó ń bí àwọn kan tó ń dìde tó ń sọ pé àwọn fẹ́ lọ́gbọ́n nìyẹn. they also have boobies and. bẹ́ẹ̀ ni so àwọn tó ń yẹ àwa ò bá wọn jà àwa ò condemn àwọn we are not condemning them. we are not condemning them nǹkan kan ló gbé wọn dìde ohun tó gbé àwọn Nnamdi Kanu dìde òun náà ló gbé Sunday Igboho dìde òun ló gbé àwọn Bọ́lá Ahmed dìde tó fọ́ọ̀mù Nadeco it's the same thing. Bọ́lá Ahmed and the Nadeco group they were fighting injustice àwọn Sunday Igboho they were fighting injustice but the question is káwọn leader wa pè wọn call this one under genuine reconciliation. They just have to reconcile every tribe together now. Nǹkan tá a fẹ́ nìyẹn they just have to reconcile everybody kó tó di pé restructuring go take off. And there is a question that says before people have been asking us that are you not care if government arrest you or treat you like a Sunday Igboho, like a Nnamdi Kanu, and we said we are not fighting our government. What we are doing is to provide solution, because the mess on ground now is beyond what our government can handle alone, and that is why we are out to provide solution. So we are working against government. We are not working against anybody. Even before we take off. a ti kọ̀wé sí ààrẹ a kọ̀wé sí chief of defence staff a kọ̀wé sí DSS DG a kọ̀wé sí IG pé ibi tá a lọ rèé ń tá a fẹ́ ṣe rèé àwọn ọ̀rẹ́ bínú sí ngbà tá a break in Nigeria we are not breaking Nigeria we want to unite Nigeria that's why we call it unified people. We are talking about the birthing of a new nation, new generation, unified people under United States of Nigeria. We are looking for peace. That is it. We are looking for solution. So ọlọ́pàá ló fẹ́ wá mú mi. kò sọ́dọ̀ pàṣẹ mò ń ọlọ́pàá tí mo jẹ́ òfìlẹ̀kì Nàìjíríà ni àdéhùn orílẹ̀-èdè wa dúkọ́ kí solution sí ọ̀nà ìgbáyégbádùn fún ìṣòro tó kó orílẹ̀-èdè wa lágbé dání. That is it. Àwọn ọ̀bájọba that's why we say we should dialogue together with our leader. Káwọn èèyàn máa protest ká máa pa wọn nǹkan táwa wà fún yẹn táwa sì gbàgbọ́ pé USN fẹ́ dúró United States of Nigeria fẹ́ dúró every by other nations is in view. Yes, àwọn tí ń watch bò out. ẹ máa wò náà wọ́n máa ṣe. watch out Brazil we are going to have United States of Nigeria very soon. adúpẹ́ fún gbẹ ẹgbẹ́ ẹ̀dàràpọ̀ mọ́ wa adúpẹ́ lọ́wọ́ bá wa náà pé nǹkan tẹ́ gbé dání nǹkan tí ó ṣe pàtàkì fún ìlọsíwájú àti ìdàgbàsókè àti ìrọ̀rùn gbogbo wa ní lágbára Ọlọ́run àjẹ́ kó ṣeéṣe lágbára Ọlọ́run àbájọ pé there will be world press conference. náà àkọ́kọ́ padà wá a sọ̀rọ̀ bí gbogbo ọmọ Nàìjíríà máa gbé lọ sínú àwẹ̀ pẹ̀lú ká wá ojú rere Ọlọ́run nígbà tó máa ṣe agbọ́dọ̀ tó Ọlọ́run lójú àgbọ́dọ̀ yọwọ́ Ọlọ́run kó n tó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa tábà yọwọ́ Ọlọ́run kó bẹ̀ wá ládé lẹ́yìn ìgbà yẹn máa ṣe world press conference táwọn leader wa a máa gbé kíní àwọn pé protest center wa rèé o ìdàgbé dání rèé o ìdàgbà ṣe. All right, we thank everybody, my colleagues from different media houses, thank for your coming, and we pray that when the Mudubu arrives, all of us shall be alive to enjoy it. Ó dàbọ̀.